ijajare alogun yo eh ijajare o alogun yo eh so podo bo wa kan mo gogun ijajare alogun yo ijajare o alogun yo betes imo podo fo wa kan mo ogo jesu lo betes we mimo ogo jesu se bi wo mo kukun pe eh mo mo ki e ko di le akio pe bi o ko ori re temi akio ijajare arogun yo eh ijajare o arogun yo jesu godo fo wa kan mo bogun ijajare arogun yo ijajare o arogun yo jesu godo fo wa kan mo bogun tito bi ninu ola la olodun mare oba ti gbe bi tele kan gberi mo gbe oga gbe oga o a kan da mo gbe bi ni ologo agbe oga o nitori itani de bi nitori prophetess Wemimo ni eke ogo jesu a happy birthday to you mo ke wo ni aki o aki dada oba to di emu o gba emu dada oba ti o abo jojojo ti oba ti o kaye ri di kabiyesi oba ti o kaye doju ti e olodun oba mo ke wo ire prophetess Wemimo ni iko ani ja egba lowo wa mi ami a ro si ni ja egba lowo wa ami ami prophetess Wemimo mo gbe mi ti o ko ire aki o mo ke dada bene ope ji lo ti ja do ti gbele o ti gbele o ti gbegi o si ti godide eyan lo ti be ti be o ba ro du jile dada pari pe abo olohun ba mi lo pa e mo olohun lo nso e to ba se pe eyan oni to ba se peyan ni o so ma dari won yo ti gba lowo re lojo to ti pe oba ti o gbowo ti o gbobi o gbobi ti o gba sube ni o gbepo lowo re o ko to pe o to ko to pe to ba ba go to ba na so mi mo o to be o ju be lo olohun gbo mo ni ko ma dupe won lo ni mo dupe o tori na emi ma dele baba to bi e lo mo ama tebele ni maybe prophetess olua damilola olori jesu enile ni je o dope fun ki o dada oni akan dada ku eyan dope agogo nu komo ya mi ba nkan mo baba mi lati ama gbon rewe lati gba wiri wiri lenu wa ori oda ne mo le so nipa ijesa o se bi wi o mo le so nipa ijesa se bi wi akanda mo le so nipa ijesa o se bi wi o mo le so nipa ijesa se bi wi eru wa wa o bokun remi o bokun remi ijesa o bokun remi o ma wa wa o bokun o ma bokun remi eru wa o bokun bo bokun remi ijesa o bokun remi o ile omo kuta meta no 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 fi ani omo ju oja ijesa prophetess Wemimo se bi won mo okukun ki lowo lowo ijesa o sere o bile obi ona leni ate ka o meleni ewele ijesa o didi sana ile le wo wa ti muna rorogo o keke aso won lo de gbajo elegodo ti emi aso awon ode ijesa eye ba ri loja ne wale fun mi ile abo lo mi kan wa wa tiri wa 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 o amo lo mi kan wa wa tiri wa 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 eyi to fe ni awo sapo eni ko si ran be eyi ti o fe ni asi ya bole eyo ko ni asan de o fi je eyin iran baba yin ni si to lo to lu eru baba yin ni si pepe ye ilo gede ki agbogun goro o le jesa adi gaga loju ogun ko si ran be iran jesa lo tori leke ba o gborun gugu wale aye alawaye baba yin to tori gan kudu de ba on lowo gbogboro ẹni kan ibà mi jọ lóye dùnyà mi nílé bàbá tó bí yín ọmọ kò síra bẹ́ẹ̀ oṣù máa á lò ó ìjẹsà yẹ lò ẹyin ó lọ ń fowó mu tí òbí ṣayé kí lónìí ni màá gbowó tí ó gbowó ẹ prophetess Wemimo ṣe bí wọn bò ó kúkú kí lọ́wọ́ àǹk.
Prophetess Wemimo, A.K.A. Ogo Jesu. Happy birthday to you. Long life and prosperity. Oh, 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 oh.